يفيد من عظم ما يلقى بأولي القوم في الرقيق أم حديد أم نعاس أم ذهب اللهم صل على روحي روحي سيدنا محمد في الأرواح صلى الله عليه وسلم صلي وسلم على جسده في الأجساد صلى الله عليه وسلم صلي وسلم وبارك على قبره في القبور صلى الله عليه وسلم اللهم بلغ روح سيدنا محمد صلى الله عليه وسلم تحية والسلام آمين صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين آمين الجون تري تلون أتي فتى نسي النبي محمد صلى الله عليه وسلم بابا وإمام وانبا وقبوتين جاء لغوص تتيانيا أدام الله حياته أجوا أواتي أكوا أواتي أكوا غواي بي بوغو يسن لا واتي رتي تان لا تامبو تينو أوان يندو تي وانا ربي أنسوكو إيه مانقوا وجي أوان كانوكو Baba tukalo ni ni bite kan sa si ibenu wolu le Allah akbar eh farabale papa akoya won kan lo ku o la koya won bo se ku inisi iya ti yo pa san si e ba akbar iya la ku ninu lu iwo ile royin re oni mo re wolu e won yo so munra inu yin wa ndun eni ti o ma ja fun eto fun yin lo wole ne o e je farabalẹ ka ba nso lodo oro e si ga si pa ko lo wi de re wa ka fa bi mauti fa alam wa aidan awata je afa iye ta pa loni lo ba lejo lori emi na ṣùgbọ́n tá a bá tún ká lónìí tó bá tún dáwà tí ríra tí ń bọ̀ ẹ kọ́ líle rẹ níta bàbá ń bẹ̀. wà kẹfà bí mọ́ọ̀tì faralam wà ìrán. mo rò pé kí n bá ẹ sọ̀rọ̀ ni. lima ni mọ́ọ̀tù alẹ́ yìí tàbí kò ní ir. lima ni mọ́ọ̀tù alẹ́ yìí tàbí kò ní ir. àwọn tí yóò bá nábì òtí débi ni. wọ́n kú ìgbà ta wàhálì ríkà o. báwo ẹ̀gbà olówó rí bí. iná fi máa ti lè rí lóbìnrin àìbáru. ẹjọ ẹdá ọjọ bẹẹ ti ń pa ewu yìí kò dáa rárá. tẹ bá rí gíńlá kan tẹ bá gé níbì kan. èyí tó wù lábẹ́ ẹni tó tutù bẹ́ẹ̀ ni wọ́n mọ̀rùn. torí gbogbo ògidò ń sì dìbò pàtẹ sí ilé bẹ́ẹ̀ dànù. òòrùn ló kù tí wọ́n máa rí. èyí ńlá kú inú yín dùn. orí ilé sọ̀rọ̀ ọ̀sẹ̀. bí ẹ bá ti nà ló báyìí ìbìnrin sọ wá sí wa. ẹ jòkó ẹ ká bẹ̀rẹ̀. àbí ká lọ wá bí ká jòkó. tó o bá sì lè bẹ̀rẹ̀ kó o níwájú mi. àbí tó o bá sì lè bẹ̀rẹ̀ kó o bẹ̀rẹ̀. wà á ká fà bí mọ́ọ̀tì faralam wà ìrán. kí ló dé tẹ́ yorùbá nábì wá. ìbà ní mọ́ọ̀tù alẹ́ yìí tàbí kò ní ir.
Eyin agbalagba. Limani ma otu. Rabayo. Alehi padi poderu. Rabayo pamore. Walikuri mauta wa hadhir dhikrahu. Hey Jose. Inna fi mauti. Lupin ibar. Odu wati e ba pa iwo. Ah, e ku nbe ye. Inna fi mauti. Wajua to mu iwo de ni wo wa. A do gbona na ro wajua e ba. Walikuri mauta wa hadhir dhikrahu. Hati yo banabi asiri ni. Inna fi mauti. Lupin ibar. Abi eye wa ye ba mi si oni wonu ofa ni iwo mo ofa si lojo ko yi
كل شيء سوف يلقى حتفه في مقام او على ظهر سفر والمنايا حوله ترصده ليس ينجيه من الموت حذر والمنايا حوله ترصده ليس ينجيه من آل موت حذر مكيا بلغ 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 You want to learn, you are ready to find anybody there for you. And you want to go to the sooner. I don't want to go by it. Go down. I remember now, it's you. You want to see your name. Why? I let that you don't know what I'm going to be. I better walk as you didn't buy. Come on, your friend, man. If you look for Queen, I'm not letting that. You look for Queen, and I'm not a travel man. Who will be tell flash in the promise you won't even never. Ine wa ja do fo kino bi ku bi ade ko bi di ko ba ba ka fa bi mati fa alam wa izara mo la wi je ni matu alayhi qad qudiko de kilo de ni matu mo bi ka ki mo alayhi qad qudiko e lo ba re bi o ni so fo كفى بالموت فعلم واذا اظلم بلوك وما عاكي بانو عراواني كنو دي باباي مامو يا بارو لماني موتو اسكوا سينا واي علي قري قدير ايوي بابا مجر ويكل الموتى وهذه ذكره انا ولا كي كابي سي مو باكي يو الله ودي امام لو ده موسى اجي هارون هارون اوكو جاي سوبو تي با دي بارو توتو ني تو فو امي او ني اكو تي با بو يا ساباكو لا كل ما جت يا فا تي سن نا روبو اوكو ادا تي او با تي ني بيبي او ني دي بيبي امي الله سمو لو سورا بي بي اي وودي اسي ولي كوري موتا وا
Tanto
ogun to kun ma je ka ko ni toro bo se ri yono lo bo lo wi mi o ka bu yi a tu si bi ha farida bo lo wi o ma wi mo ha li ka halik awon ara nabi ti lo leta ni sallallahu alaihi wasallam eni ki lele ke nati ba ku pele en to ba ga eni keta e bi mi o da du bi ye ba ga da da ndo to ba ti ku ilu re ku eni tori kini yo ma se wala lori temu ti lu mi nko o ni gba eni tin pa iwo lo ku kilu o da ke lo ku allah o lu pe fe soro ni wala sta wala itadi ayya limasaliki sa ya fawa imali jannati adini fili maliki halik ni ba tin yele ma ye to ba tin ri ese yin mele me o kabuli an to si biha faridan e ba yo ba na bi o ni sofo halik halik e yo mo re karakara a kana ja fun ayoba sibe ko ni ni lara awon tin ja fun ru yi to bi si te mele oloku yi ta ba ra ma ru yi ti wan fo ke bi je la pa ja ku ti o bara je address ni baba re wole o allah last wallahi tadiri e da ku e fo ra ba le fun mi o ku bi se du me lo ka ayali masaliki sali e ko du si ni e ro ti bi le re meri ara ti mi marun marun ara ti mi marun ba o ku o wa nyo o le ri omo re ta ba o so ta wo na allah enu mi je wa nkara e lo joku mu folo nbe yin dako e lo joku mu ko ti fa nabi be yin se ri e para pin te fe pin e bo ti won so yin lenu e lo joku le le e wo albarika ni e gba loni e bo ti won so yin lenu a to re yin se gan godo ka kiri ni won lo joku yin wala sta wala itadi ela to kole ale ayali masaliki salik aya mo loku e ka te ti si dada ari ki dada kan ni ele kan eh da mi lo am te yan la ba ku ere ki lo tuku esi ku nu allah a ka masalasi a re masalasi fun afa le ran odun fun afa ni ma lu eh mo wo ni ma eyin lagbaja ti gbo to ka doctor sọgbọ tó kalẹ ní súnmọ ẹjẹ ìtàwọn afọ ẹ lọ kún fún àdúrà ó lọ bá kọrú ìyẹn lábàáyé tó bá ẹsìn mú kó fi àìmọye dípò torí tùmúdù náà àì kárí ẹ tó kù ọdájú ni ẹ. ṣé a wúyọ kú àbótó. wọlé ta wọlọ ìtàdírí. ẹ dá mi ló mọ ni. àyà yìí máa sáàlì kì í sáàlì. ẹ dá mi ló mọ ni. adini fi mahaliki halik mo fe yin ki gbogbo jama se ti ma ku pelu e o da ki wa la ba wa gan ki wa soro se ti ba run a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim wa la taj'al yadaka maghlula فتقعد ملوما محسورا ادوك كو تسيبي بابا ايما تي نيمو سو ماتي سو توري انتي اورون وان مي ايان لاسا الومي سي ايان لاسا نو بولوي ولا تجعل يدك مغلولة الى عنقك بيا سي دي ميلو دي افي بي جي كاما سو ري فلومي ولا تبسطها كل لبط فتقعد اي اي يلا لا تبي لنا نعم كنت دامي لو نعم اتاتين بالي اغو متى لوجو اي ادا بدا بك كو اي اي رو دي باجا كو سي امين امين ما في اجو دان كان تان سي يو تو جو تي ونو تي ونو لا سوا جو اولو
ojo yin meta ni eyin oga wa eyin asoju komine meta ni eyin loba loba meta ni meta ni eyin loba loba melo ke jama meta meta ni amsuka ko lo wi wala tajali adaka magilu Oh, don't you know, Nipada, Doctor. Ain't a one man in now. You put up a lot of time in Casara, see. What you call Jafanka? Mistake in there, say. Oh, Lady Bassi, I give up. What is a mistake in 12? You couldn't know about any. Oh, boy. Koda, I don't want to be a secret. But I don't have to go for now again. Meta lojo aye ah kan se gomina ri ko na lu baba won da ko da won si are ri ta di mi ri awon ko re da to wa nbe se sun jo tan se ti en ni ase we elomi ju were lo won ta ba gboko fun were odo re lo se kini to si e to wa da mo ti o da fun lu baba re aso ju were lo ko ba ko ni bo si dile yin le lo ile te lo le to se yi a de yin ya gbe si sanfo e pa sare yin je e wa ni po pele bi yin o rerin ndo te ba pada dele awe ni wo ba pe yin tori kini a to pe ni mu ke so le jabole ke yin lo jabole loku wala ta ge ali adaka magilula tani ila umatika jama e si dami lo abare toro yin do ni Tu vas faire un peu de bonheur, quoi de bas, t'as rien. Voilà, t'as mon sauté, cool, la libante. Alors, et donc, quand tu suis mis, et toi, voyons, Antafi, comme ça, d'avoir donné. Là, il y a deux mots à l'aide. A quel moment, pour le carré. On est là, t'as un de la voix. Aremo oku dada ko da ko bi erokunrin wa tin lo tin bo de kan da wala taji ali adaka magilu la tanila unika enu bo to si wala tabi so pe ku ile ba e wa lo a toju ore ni da wala Baba, I want you to pass me down. I want to call it.